kábíyèsí Adérò láti wá sọ̀rọ̀ dúpẹ́. Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. Ọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ọpẹ́ wa. Wọ́n ṣáájú ọjọ́ ìbejì lẹ́ẹ̀kejì, ìbejì lẹ́ẹ̀kẹta, ẹ kú oríire. Mo kí gbogbo ọba tó wà ní ìjókòó. Lẹ́ẹ̀kan sí wàá padà sí ọ̀dọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tá à ń ṣe lónìí, nítorí pé a dúpẹ́ ọjọ́ nígbà tó dàbí pé níṣẹ́ lórí láàfin Ọlọ́run ní kò lè rí bẹ́ẹ̀, tàbí ọmọ ẹ̀dá ló ń kánjú, Ọlọ́run ò kánjú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilé Ọọ̀ni wa kún ṣọ́ṣọ́ pẹ̀lú àwọn olórí. Ilé Ọọ̀ni ti bẹ̀rẹ̀ sí kún fáwọn ọmọ. Lágbára Ọlọ́run ọ̀dá ò ní wọbẹ̀ o. Ilé Ọọ̀ni á túbọ̀ máa kún o. Àwọn olórí wọn á máa pọ̀ sí i. Àwọn olórí á máa ṣiṣẹ́ ìdí. Àwọn ọmọ á máa pọ̀ sí i. Àti ní méjì á máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀ta. Bẹ́ẹ̀ ló máa rí o láṣẹ ìgbìmọ̀ rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba tó wà níbí. Tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ wá, tẹ́ tó wá yẹ bàbá wa sí. Tẹ́ tó wá pọ́n wọn lé láti wá kópa nínú ìsọmọlórúkọ ìwé. A dúpẹ́ lọ́wọ́ yín o. Láyọ̀ lẹ́dẹ̀ẹ́lé o. Mo kí gbogbo àwọn olóyè pátápátá. Gbogbo olóyè Ifẹ̀, gbogbo yín la kí o, gbogbo ẹ̀yin olórí. Ó ti dáa fún yín, á túbọ̀ máa dára fún yín o. Ẹ ṣé púpọ̀. A kí àwọn àna wa láti Ìlọrin, lápá ọ̀tún àti lápá òsì, ẹ káàbọ̀ o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan sí gbogbo àwa tá a wá lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Láyọ̀ lẹ́ padà délé o. Àní bọ́bí sẹ́nikẹ́ni o. Ire báyìí náà ni bàbá máa bá yín ṣe o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yà sọ pé kábíyèsí o. Ní báyìí Ọọ̀ni trumpeters ìṣẹ́jú mẹ́ta óyá láti dúpẹ́ fọ́lọ́. Ọọ̀ni trumpeters ìṣẹ́jú mẹ́ta, ìṣẹ́jú kan ti lọ o. Ọọ̀ni trumpeters ìṣẹ́jú méjì ń lọ báyìí o. Óyá ẹjọ́ Ọọ̀ni trumpeters ẹ máa bọ̀, ẹ̀yin náà wá bá. Óyá ẹ̀sùn síwájú.
What's up? Oh, what's up? Only trumpeters, that's all. Tony! Hey, listen. Talk to me. Tony!